Olúwatóyìn máa kí mi àkìhún. Ẹ̀wẹ̀ so là ń ṣe báyìí tá a bá dé wọn lálejò nílùú Ìjẹ̀bú Sóòsà. Àtọmọdé àtàgbà tí ń bẹ nílùú Sóòsà lọ́jọ́ òní ìbà ni mo sì lọ́wọ́ ẹ̀yìn o. Wọ́n ní àdáṣe báyìí ní wọn mọ ìbà ògbódò wọn mọ ènìyàn. Olúwatóyìn Jimoh Rasheedat ló ní kí n gbé òun sí gbàgede ọ̀rọ̀. Ó tún yá o. Happy birthday to you. Ìgbà ọdún kan ni. Olúwatóyìn, ìwọ ti mọ orúkọ tí ikú jẹ́ ikú kan ò ní ọ pa. Ó sì ti mọ orúkọ táàrùn jẹ́ àrùn ní ọ gbédè. Wọ́n ní dẹ̀dẹ̀ báyìí ní irọ́ kókò lágbàlá kóró dẹ̀dẹ̀. Èèyàn kì í wà kó má lórí kìlì bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ wọn nílùú Ìjẹ̀bú Sóòsà. Ìwọ lọmọ Olúwa Sápè. Ọmọ nọ́mọ yẹn ẹkùn gbọ́n ní mọ yẹn. Ọmọ Balógun dòdò ń dá wà. Wọ́n ní iṣu mẹ́fà báyìí ní iṣu Ìjẹ̀bú. Ata méjì, wọ́n jẹ méjì. Sẹ̀lúkú ni bàbá yín tó fi méjì wọlé nílé bàbá tó bí yín lọ́mọ. Bàbá tiẹ̀ báyìí ló kọ́ ọ̀nà owó dọ́là kó ìbò tó dé. Tó bá wù Ìjẹ̀bú, àwọn ẹni ẹ̀ ní wíníwíní. Tó bá wù Ìjẹ̀bú, a fi ẹni ẹ̀ tó kù ṣe ọdún Agẹmọ nílé bàbá tó bí yín lọ́mọ. Kékeré Ìjẹ̀bú, owó. Àgbà Ìjẹ̀bú, owó. Ọkùnrin Ìjẹ̀bú, owó. Iṣó Ìjẹ̀bú, owó. Ìgbà Ìjẹ̀bú, owó. Olúwatóyìn, ṣùgbọ́n má wá yàgbẹ́ sínú ẹ̀yìn kò lè lé. Àbídàpọ̀ àyẹ̀wò méjì lórúkọ.